ó sì jókòó lọ́wọ́ àtàwọn ọlọ́run bàbá olóògbé tó kọ́ níbẹ̀ ni ó ti wá ṣe ìdájọ́ àyẹ̀wò gbogbo ẹ̀mọ́ gbọ́ ọ̀kẹ́ ìṣàfù mímọ́ ìdàpọ̀ àwọn èèyàn mímọ́ járíjẹ́ àjíǹde ara ní ìsàwọ̀ àti iye tí kò ní pẹ̀ kí olúwa kí ó pẹ̀lú rẹ. Ẹni àkọ́kọ́ ti ṣe ẹni ọkùnrin abáwa gbàdúrà ọ̀pẹ ní gánsó. Ẹni kejì ti ṣe ẹni obìnrin.